adupe fun olorun fun ori ofe ojo yi nitori ki olorun so wa o tun fun wa lori ofe ka ri ita fi ri osu kere ohun lo ba won ba ohun lorun awon olorun bi ota ti le se gbogun to pe ki ojo ile ko ma le wa si imuse oba ti o gba fun won ro ma fope fun won ni gbogbo ona patapata to fi je eniyan ninu aye ori kokan olorun so kale saarin wa ale iwo to n gbo mi lowo lowo to lori ofe yi mi o fe de ko je iwo nikan ma ran ti oro kan ti bibeli so wipe egberi fun eni to ba mi focus sugbon ibuku ni fun eni to ba mi kojo mo fe je ko ma sise fun olorun ni wakati ma ba mi pin ni ori platform we ma ba mi pin lori facebook we I want you to be helping me to be sharing this program. I don't want you to be only person to receive the glory of the Lord. Because God has set this time at this moment. Because I believe personally today it will not come to pass. But I give glory to God that it makes it to happen right now. It mo fẹ jẹ kó o ní ìgbàgbọ o ní ọkàn tó pé nínú ọrọ tí mo fẹ bá ọ sọ èmi ò bẹ ọ sí nínú ajíhìn rere àbí wòlíì àbí olùṣọ àgùntàn àbí àpọ́sọ àbí olùkọ́ni tí ó máa bẹ́ẹ̀ wàásù nípa ti owó nítorí pé bíbẹ́ ìsọ wípé ìbẹ̀rẹ̀ owó ni gbòǹgbò ẹ̀ṣẹ́ ti bẹ̀rẹ̀ ìfẹ́ owó òun ni kí ni gbòǹgbò ẹ̀ṣẹ̀ mo fẹ jẹ kó o máa bá mi pin ní orí facebook rẹ lọ́wọ́lọ́wọ́ to manifest himself today and I want you to work marvelously. I want you to work preciously. I want you to work mercifully. I want you to work merciful. I want you to work as a glorified person that's going to give glory to God. Hallelujah. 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 Kini ohun ti mo mu to wa ti mo fe ba wa so loni. Jẹ́ kí ìwọ náà ní àǹfààní kò jẹ́ kí ènìyàn kò gbọ́ nípa rẹ̀ kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ ìwọ tó lórí ọ̀fẹ́ tó ti wà pẹ̀lú mi mo fẹ́ jẹ́ kó máa tẹ love mo dẹ̀ fẹ́ kó máa tẹ turn finger I want to know maybe I'm communicate with you and I prophesize mo gbà á ládùúrà gẹ́gẹ́ bó o ṣe lè ṣàbí tó gẹ́gẹ́ bó o ṣe lè type àmì ẹ tó gbogbo rere tó sọ pé kò lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ gbogbo ẹni tó rò ẹkú tó rí kò ní wá sí ilẹ̀ lójú wọn ó yà kó bẹ̀rẹ̀ sí ń gbé gbá ọ̀tá lójú wọn mo ní kó wá ní testimony ayọ̀ lójú wọn mo ní kó wá gbére lè ṣe gbogbo ẹni tó sọ pé kí ìjákulẹ̀ kó máa bá ọ gbogbo ẹni tó sọ pé kó o má ràn náà dà gbogbo ẹni tó sọ pé kó o má ràn náà lọ gbogbo ẹni tó sọ pé kò ṣeé ṣe gbogbo ẹni tó sọ pé kò sí ògo àtàwọn tá a wà nínú studio àti àwọn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹni tó ní kò ní ṣe é ṣe fún ọ gbogbo ẹni tó ní kò máa rí ìjákulẹ̀ gbogbo ẹni tó fi ẹ́ ṣèrè jẹ ìjẹ wòólì ni olùṣọ́ àgùntàn ni babaláwo ni àfáà ni adáhunṣe ni tó sọ pé òun fẹ́ sún ẹdùn jẹjẹ irú ẹni bẹ́ẹ̀ mo ní kó pa àtọ ọjà níwájú rẹ lọ rí tiẹ̀ ṣe ò ní jábọ́ kí ni mo mú tọ̀ wá lẹ́bi tí mo fẹ́ jẹ́ kó gbọ́ mo pe àkọlé rẹ̀ ní ìgbà ìkẹyìn kí ni ìgbà ìkẹyìn jẹ́ kí là ń sọ nígbà ìkẹyìn kí ni ohun tí kùránì àti bíbélì sọ wípé yóò máa ṣẹlẹ̀ nígbà tí ìgbà ìkẹyìn bá tó ṣé ìgbà ìkẹyìn ò tí ì dé ṣé ètò ìyàwó wòólì ṣé ètò ìyàwó olùṣọ́ àgùntàn ṣé ètò ìyàwó àfáà ṣé ètò ìyàwó aláàjì àwọn ajínrere àti àpọ́sù ṣé ètò ìyàwó sílẹ̀ làwọn. Ìwọ tó ń wọ́wọ́ kí ni wòólì ń wá kiri kí ni olùṣọ́ àgùntàn ń wá kí ni babaláwo ń wá kí ni àfáà ń wá kí ni àwọn àpọ́sù ń wá kí ni ohun tá à ń wá yìí òun ni owó ó sì ní owó ìfẹ́ owó ni gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà ìkẹyìn má ti dé báwo ló ṣe fẹ́ ṣe hallelujah mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ nínú ìwé Matthew 24. Láti ẹsẹ̀ kẹwàá títí dé ìkẹrìnlá
Matthew 24, starting the reading from 10 to 14. Kí ló ní? Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀. Gbọ́, ó nígbà tí ìgbà kẹyìn bá dé ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀. Wọ́n sì máa ṣòfò fún ara wọn. A máa ma ṣòfò fún ara wa, alelu o. Aleluya. Kí ló ṣẹlẹ̀ sí ẹ báyìí? Ṣáàfáà ni àbí wòwó ni, ó ní wọ́n á máa ṣòfò fún ara wọn ní èyí tó ti ń ṣẹlẹ̀ nínú ìgbìmọ̀, ní èyí tó ti ń ṣẹlẹ̀ nínú ìjọ, ní èyí tó ti ṣẹlẹ̀ nínú kọmitì tó dá sílẹ̀, ó ní a ó máa ṣòfò fún ara wa. Ó sì máa kórìíra ara wọn. A máa kórìíra ara wa. Wòlí èké púpọ̀ ni yóò sì dìde. Báwo tó sọ fún wọn ní èké, àwa wọn ní èké púpọ̀ ni yóò dìde. Àfá èké púpọ̀ ni yóò dìde. Olùṣọ́ àgùntàn èké púpọ̀ ni yóò dìde. Ajíhìnrere èké púpọ̀ ni yóò dìde. Àkọ́sùn èké púpọ̀ ni yóò dìde. Olùkọ́ni èké púpọ̀ ni yóò dìde. Nínú orin wa ló sọ yìí fún wọn tí ò bá ń ṣe pátẹ́lú wa. Mo fẹ́ jẹ́ kó la etí ẹ̀ sílẹ̀ kó gbọ́ mi dáadáa. Gbọ́ àwọn wọ́ọ̀lì olùṣọ́ àgùntàn àti ajíhìnrere tó wá kó káàkiri lórí gbogbo social media. Ọ̀pọ̀lọpọ̀ ló máa message. Wọ́n láwọn rí mẹ́sẹ̀jì fún wọn rí vision fún ẹ. Láyé tí ẹ wá fẹ́ lójútù. Ìwọ́n ń lé owó. Olùṣọ́ rẹ̀ ń lé owó. Wòlíì rẹ̀ ń lé owó. Báwo ló ṣe fẹ́ ṣe? Wọ́n á rántí òwe kan sí bíbélì pa. Ó ní wọ́n á gbà òun á gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹni tó ní. Alelo. Tẹ̀síwájú o. Wọ́n sì tán ọ̀pọ̀lọpọ̀ jẹ́. A máa tán ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ó ní àwa wòlíì, olùṣọ́ àgùntàn, àáfàá, ajíhìnrere, àbọ́sùn olùkọ́ni, ó ní àáwọ̀ a máa tán ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Kí ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ṣé àti tàn ẹ jẹ? Kí ló ń tàn bá kiri? Kí ló dé tí ìwo òpin ọkàn rẹ padà? Kí ló dé tí ìwo òpin gbàgbọ́ rẹ padà kò mọ̀ ọlọ́run ló lè ṣe tẹ̀síwájú. Àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. Mo ń sọ fún ẹ pé kò lè ronúpìwàdà ni. Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. Ṣùgbọ́n ẹni tí ó bá forí. Mo ń bẹ kò lè ronúpìwàdà ni. Èmi ò ní wá wàásù owó fún ọ. Èmi ò ní wá wàásù bó ṣe fẹ́ jọ́rọ̀ fún ọ. Ṣùgbọ́n màá máa wàásù ìgbà ìkẹyìn fún wọn nítorí èyí tó ran wa gbọ́gbọ́n là ń sọ fún ẹ. Tí wòlíì bá wàásù títí títí tó bá bẹ wàásù owó àti olùṣọ́ àgùntàn níbo ló máa padà sí? A padà sí láti wá fi bèrè owó lọ́wọ́ rẹ̀. Kí lohun tí mò ń bá ọ sọ? Ṣó ò ní wá ronú kú pìwàdà kúrò nínú ìwà ẹ̀gbẹ́ ìṣẹ́ rẹ? Ṣó ò ní wá ronú pìwàdà nínú ipa ìrìnyàn rẹ? Ṣó ò ní wá ronú pìwàdà nínú ìpààrọ̀ rẹ? Ṣó ò ní ronú pìwàdà kúrò nínú ìwà àgbèrè? Ṣó ò ní ronú pìwàdà nínú ìwà panṣágà tó rò bíi òfin jẹ́yìn? Rántí pé tí ọba ayé ò rí ọtọ̀ mú wọ̀ ọba dákẹ́jájọ́ ògbèjà kẹ́nu kò boníjà òun là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ló nílé rẹ̀ ń ṣe fún ọ? Kí ni gbọ̀ngbọ̀ngbọ̀ ń wù níwà? Tẹ̀síwájú. A ó sì wàásù ìhìnrere ìjọba yìí ní gbogbo ayé. Òun la fi ń wàásù padà fún ọ yìí. Láti ṣẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. Láti ṣẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. Nígbà náà ni òkú yìí yóò sì dé. Òpin àwa dé. Ṣòun ronú ọjọ́. Tó máa gbá pátí ò ní ṣe é pé mọ́. Ṣòun ronú ọjọ́. Káwọn tó kó lẹ́yìn tí wọ́n padà lẹ́yìn ẹ̀. Wàá rántí pé bíbélì náà ló sọ o. Ó ní ègbéni fún gbogbo tí ó ní ègbéni fún ẹ tí gbogbo ènìyàn bá fẹ́ràn rẹ̀. Ó ní ègbéni fún mi tí gbogbo ènìyàn bá fẹ́ràn mi. Ìgbà ìkẹyìn ti dé. Ronúpìwàdà ṣètò owó tó kò lè rí òkú tuntun. Bí àwọn ènìyàn padà sípò kọ́ lè mọ tòótọ́ ọ̀rọ̀. Kí lohun tó ń wá kiri? Ṣé wàásù wá ni àwọn tó tún wá ń wàásù tó tún padà tó fi kọ lẹ́sẹ̀ tó ń padà bàwọ́ jẹ́? Mo ń fẹ́ jẹ́ kó ronúpìwàdà má sáré kiri. Ṣé o fẹ́ dolówó ni? O ti ra apá èèyàn, o ti rẹ́sì èèyàn, o ti ń ṣe ìrúbọ kiri, bẹ́ẹ̀ ló ń gbẹ́bọ, bẹ́ẹ̀ ló ń lo èèyàn, òun ló gbá, òun lo àwo, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri. Ilẹ̀ náà àmọ́ báwo náà lọ́jọ́ kan bó ṣe mọ́ báwo kan? Tó bá wá mọ́tọ́ kí ló kò ní mo ló fẹ́ fojú sí? Níbo rẹ lọ̀rọ̀ ẹ fẹ́ gbà? O gbọ́ nǹkan tí bíbélì sọ ni.
o ni asuwere nku oro jo ti ko meni to mana o tu so bi ko o ni asuwere nku oro jo gege bi eni to fe do lola ti o le ni jola oni olore ko kon alayo ni o oni ohun aye abaye lo oni ẹ̀dá ẹ ṣe jẹjẹ inú ayé ni ìyẹn mọ oni tapu láì kí gbogbo wa pátá ká lọ bẹ̀rù ọlọ́run ibùdó wa ń gbá ayé rẹ gbà nítorí kò fẹ́ jọlọ́rọ̀ lọ ronú pìwàdà kó o lè mọ̀ pé ìgbà ìkẹyìn ti dé mò ń sọ̀rọ̀ nínú ìwé second timothy ìkẹta láti ìkíní títí dé ìkarùn second timothy 1-5 kí ló wí. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀. Pé ní ìkẹyìn ọjọ́. Ìgbà ewu yóò dé. Ìgbà ewu adé òun ló ń là kọjá yìí. Ìgbà ewu ti dé. Arákùnrin arábìnrin jọ̀ọ́ bá mi ronú pìwàdà. O lè pè mí láàrin ìṣẹ́jú márùn-ún tí bá parí prógáàmù epo gbọ́ paláṣepé ti lọ. Ó lè jẹ́ ọ̀rọ̀ ìkẹyìn ni mò ń gbá ẹ sọ, ó lè jẹ́ ọ̀rọ̀ ìkẹyìn náà ni wọ́n tí mò ń bá wí gbọ́. Ètè ronú pìwàdà, ó lè gba ìpewu yóò dé. Nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn. Àwọn olùyàn wọ́n á jẹ́ olùfẹ́ ti ara wọn. Olùfẹ́ owó. Afúnnu. Agbéraga. Asọ̀rọ̀ búburú. Aṣàìgbọràn. Sí òbí. Aláìlọ́pá. Aláìmọ́. Aláìnífẹ́. Aláìlèdáríjì. Abanijẹ́. Aláìkóraníjanu. Orúorò. Aláìnífẹ́ òrere. Orúkúpani. Alágídí. Ọlọ́pọ̀ gíga. Olùfẹ́ fàájì ju ọlọ́run lọ bá mi ní sùúrù níbẹ̀. Wo ọ̀pọ̀lọpọ̀ tó ká ilẹ̀ ṣé kò ń ṣe ọwọ́ àwọn wòlíì. Ọwọ́ àwọn olùṣọ́ àbùtù. Ọwọ́ àwọn. Ìwọ náà tí mo wá ń bá wí báyìí olùfẹ́ fàájì ju ọlọ́run lọ kí ló wá ń bá yèrè kiri kí ló fẹ́ ká mú ọ lọ́wọ́ báwo ló ṣe ń ṣe ìgbà ìkẹyìn ti dé má jẹ wàásù owó fún ọ nítorí pèmí náà ni màá bá yí ẹjẹ ti bá wàásù owó fún ọ padà kúrò nínú ìwà ìbèrè rẹ padà nínú ìwà ìmáàdì ìdáríjì padà nínú ìwà panṣágà padà nínú ìwà gidi padà nínú ìwà batẹnijẹ jọ̀wọ́ bá mi padà sátìbẹ̀rẹ̀ mo fẹ́ jẹ́ kó o máa gbọ́ ohun tí bíbélì bá ọ sọ nígbà ìkẹyìn bá dé olùfẹ́ owó mo fẹ́ jẹ́ kó o lísì dáadáa mo fẹ́ jẹ́ kó o máa kà á sílẹ̀ nítorí ẹ̀ ni mo fi sẹ́yìn pé èèwọ̀ tó ń gbọ́ mi máa bá mi ṣí ẹ̀ dáadáa. Many as you can because I want this message to reach those people that have this app. Bábi kan láti bẹ̀rẹ̀ máa gbọ́. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé. Ní ìkẹyìn ọjọ́. Ìgbà ewu yóò dé. Nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn. Olùfẹ́ owó. Afúnnu. Agbéraga. Asọ̀rọ̀ búburú. Aṣàìgbọràn sí òbí. Aláìlọ́pẹ́. Aláìmọ́. Aláìnífẹ́. Aláìlèdáríjì. Abanijẹ́. Aláìlèkórawọn níjàánu. Orúorò. Aláìnífẹ́ òrere. Orúkúpani. Alágídí. Ọlọ́pọ̀ gíga. Olùfẹ́ fàájì ju olùfẹ́ ọlọ́run lọ. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí ọlọ́run. Ṣùgbọ́n tí wọ́n ṣe agbára rẹ̀. Yẹra kúrò lọ́dọ̀ wọn. I'm telling you the fact to. Àgùtọ̀ sóní ká máa ṣépè fún ọmọ ìjọ ni. Sóní kí àwa àfáà bí àwa wòóbì àbáwọ̀ ajé ìrere sóní ká ṣe kí ni ká máa ṣépè fún wọn ni. Mo ka bíbélì débì kan. Bíbélì sọ wípé ó ní ká máa finú títù máa bá wọn sọ̀rọ̀ bóyá wọ́n lè ronú pìwàdà ṣé inú títù ni wọ́n sọ. Ó sọnù. Ó dẹ̀ sọ fún ẹ pé ìgbéni ni olùṣọ́ àgùtọ̀ ìgbéni fún wòlíì ìgbéni fún ajé ìrere ìgbéni fún àpọ́sù ìgbéni fún olùkọ́ni tó bá mú ẹgbẹ́ ọmọ ọlọ́run ṣìnà. Inú àbò ló máa wá. M
ma bọ́ síta nínú rẹ̀ kò lè rí ìmọ́lẹ̀. Ṣí padà, yí ọkọ rẹ padà, ìwọ ni mò ń bárúkọ kúrò nínú rẹ̀, kúrò nínú wàá gidi rẹ̀ abánigbé. Gbogbo ọ̀rẹ́ méjì tó ń bára wọn rìn kiri kẹ́ẹ̀dẹ̀ kúrò kẹ yí padà kẹ̀lé rí òwò náà. Kí ló tún wí o? Àwọn tó rákòrò wọnú ilé. Tí wọ́n sì ń di àwọn obìnrin aláìlọ́gbọ́n. Òun ló fa wàhálà tí ìwọ ò bá sílẹ̀kùn sílẹ̀ aláàta ò lè wọlé ìwọ ló kógun báyìí rẹ̀. Olórin kan kọrin. O ní àfọwọ́fà lójú o, níkú tí ń pa ni o, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ kí è sáhara, èyí táyé ṣe ìníbẹ̀ o, ni wọ́n bá. Nípolé ò bá pa nítorí olè pa ni. Ìwọ náà jí padà kúrò nínú ìwà àṣẹ rẹ̀. Ohun tí Bíbélì kà fún ọ. Mo fẹ́ jẹ́ kí ìwọ náà lọ ka 2 Timothy 3:1-5 kó lè rí ọ̀rọ̀ tó ń bẹ níbẹ̀. Mo bẹ̀ ẹ́ lónìí. Pàjẹ́ wàásù owó fún ọ. O lè rẹ́ nìkan kó wá sọ́nà àbí ẹnikẹ́ni tí mo ti àtẹ̀jì sí àbí nínú ìjọ tí mo wà tí mo ti ń ṣiṣẹ́ Olúwa. Àbí tó fẹ́ wá ṣiṣẹ́ àbí tó fẹ́ ṣiṣẹ́ kan pè níṣẹ́ ra padà. Ó ṣiṣẹ́ ìwà àbí ìkọ̀kọ̀ tí mo bèrè wọ́n pa ọ̀ lọ́rọ̀ ẹ̀. Ṣùgbọ́n ìwọ náà ó ní kó ṣe kí ni ó tún kálẹ̀ fún ó ní aláìlọ́pẹ́. O ní ò jẹ́ bírèmù olùṣọ́àgùtò àti wòólì mi àtàjírè mi àtàpọ́sùtù mi àtolùkọ́ni mi. Nígbà tẹ bá rí òògùn tán níbẹ̀ ẹ sọ pé wọn ọ̀gbọ́n ṣe mọ́. Ẹ̀yin á wá rí àánú ẹ̀ ní ṣàánú wọn. Ó dẹ̀ sọ pé má ṣe jẹ́ kí o jẹ tó tọ́ nínú èyí. Tó bá ti rí ẹ kó wá, òun náà wá béèrè owó lọ́wọ́ ẹ̀ nítorí pé ó ti mọ̀ wípé tóun bá ti ṣe fún ohun mi ò rí ẹ mọ̀. Ìwọ ló fà á. Tí ìwọ bá ti ṣàtúnṣe ayé rẹ̀ àwọn náà yóò ṣàtúnṣe. Táwọn náà bá tún ṣàtúnṣe àtúnṣe náà yóò wọnú ayé tiẹ̀. Wo mo tún kúrò níbẹ̀. Mo tún ti wà nínú ìwé Daniel 12:4. Fọ́ọ̀ yẹn nìkan ni mo fẹ́ jẹ́ kó o mọ̀. Daniel 12:4. Kí ló rí o padọ̀? Ṣùgbọ́n ìwọ. Daniel ṣe ọ̀rọ̀ náà mọ́ òun. Máa gbọ́ ọ̀gbọ́n tó ṣẹlẹ̀. Kí o sì fi èdìdí di ìwé náà. Títí fi di ìgbà ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa wádìí rẹ̀. Ṣé yóò di púpọ̀? Àwọn èèyàn wádìí ẹ. You are condemning your life. What I see ní Cairo yìí gbogbo especially tí mo rí. Tí mo wà yìí, mo rí pé ẹni táyé ẹ bend, ó fẹ́ straight ayé ẹni táyé ẹ straight already. Ìwọ táyé ẹ ti straight, ẹ táyé ẹ bend, ó fẹ́ straight ayé ẹ, so possible. That is why when you accept condemnation, that means that you have already condemning yourself. Tún ayé ẹ ṣe. Gba ọ̀rọ̀ mímọ́, ó wá nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ. Ó láwọn ènìyàn yóò máa wá ìdí rẹ. Tí wọn máa wádìí ẹ lọ́tí bèrè pé báwo ló ṣe ń ṣe. O lè dúró kó nígbàgbọ́ ní wọn lọ́rùn. Ìgbà ìkẹyìn lóde ewu tó ń lákọjá torí kó ti wà nígbà ìkẹyìn. Ogungun tó ń ṣẹlẹ̀ kiri. Ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Kí ni ohun tá a fẹ́ sọ nípa tí? Kí ni ohun tá a fẹ́ sọ ipò gbé? Kí ni ohun tá a fẹ́ sọ ipò gbà? Òun ni mo fẹ́ jẹ́ kó ronúpìwàdà. Nínú gbogbo ìjọ tó ń lọ àtolórí ìjọ àti wòólì àti gbogbo ènìyàn ajínrere àti àpọ́sù tó ń létí tó ń gbọ́ mi káàkiri àti àkókò tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́ tó ń lọ fẹ́ láti gbọ́ mi báyìí tó wá ń gbọ́ mi létà nígbà tó ń gbọ́ mi. Mo fẹ́ jẹ́ kó o ronúpìwàdà nítorí pé ìgbà ìkẹyìn ti dé. Ìjọ kọ̀ọ̀kan ni agogo yóò dún. Ta ni agogo yóò dún? Àmẹ́ni tó kàn. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Èmi ò ní wàásù owó fún ọ. Ìwàásù pé ìgbà ìkẹyìn ti dé láti lè jẹ́ kó o ṣàtúnṣe. Mo wà nínú ìwé Matthew 24:21-28. Kí ló rí o? Nítorí nígbà náà. Nítorí nígbà náà. Ni ìpọ́jú láyé ò wà. Hallelujah. Hallelujah. Ṣé ìpọ́jú náà ò ti dé bá wa báyìí? Ṣé kò dé bá orílẹ̀-èdè? Ṣé kò dé bá wa káàkiri? Tẹ̀síwájú. Irú èyí tí kò sí láti ìbẹ̀rẹ̀ ọjọ́. Irú èyí tí ò sí wá láti ìbẹ̀rẹ̀ ọjọ́. Di ìsinsìnyí bẹ́ẹ̀ mọ́. Irú rẹ̀ kì yóò sí. Irú rẹ̀ kò yóò sí. Bí kò ṣe pé a kí ọjọ́ wọn lè kúrò. Kò sí ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́. Ìyá ò fi kí ọjọ́ wọn lè kúrò. Òun la fẹ́ fi tọ́mọ pégbà ìkẹyìn ti dé tọ́bẹ̀ ti ń ṣàtúnṣe tí wọ́n ṣàgbèrè mọ́ tí wọ́n parọ́ mọ́ tí wọ́n gẹni lẹ́sẹ̀ tí wọ́n bá tẹni jẹ́ tí wọ́n ní ẹ̀mí ìdáríjì
o gbọ nkan ti Psalm 1 so ni mo ko fe jabara fun e lati lo wo Psalm 1 ori David 1 lati ni wo nkan to so nibe fun e nitori pe oro Psalm 1 ni lagbara ori David 1 oro to nbe lagbara mo fe jabara sibe ki lo so ibukuni fun okunrin na ti ko rin ni ma won eniyan ti ko rin ninu imo awon eniyan buburu ti ko duro li ona awon elese ati ti ko si joko ni ibujoko ti o joko ni ibujoko awon elegan sugbon didun re wa ninu ofin oluwa ati ninu ofin re ni o se asaro le oso ati le oru ti o asaro ninu oso ati ni oru yo si dabi igi ti agbin si epa odo ati igi ti agbin si epa odo ti so eso re jade ni akoko ewe re ewe rẹ kì yóò rẹ àti ohun ohun tí ó ṣe ni tó bá ń ṣe lójú ayé rẹ àwọn máa ṣe dín àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀ rárá wọ́n dàbí ìyọ̀gbọ̀n tí ọmọkàn tó jẹ́ ìyọ̀gbọ̀n ìwọ́n tó wọ káàrọ̀ máa gbọ́ mi sọmọ gíra láìsí ìwọ́n tó wà nàìjíríà sọmọ ìlúbọ ìwọ́n tó wọ káàkiri sọmọ ìlúbọ àbí gíra láìsí àbí bàbóṣà àbí wit afẹ́ wọn dànù ó ní ó dàbí ìyànjú tí afẹ́fẹ́ fẹ́ lọ. nítorí náà àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́ àwọn ènìyàn búburú lè dìde dúró ní ìdájọ́ bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dìde dúró ní àwọn olódodo àwọn ẹlẹ́ṣẹ̀ wòlé dìde nínú ipò àwọn olódodo àlelò àwọn ọ̀rọ̀ kan wà táwọn ènìyàn máa ń ṣàmì sí tó bá ń kà nínú church àbí tó bá ń kà nínú gbogbo ìlọ́pẹ́ kò yẹ kó o máa ṣàmì torí bíbélì sí ọ̀pọ̀ fún wọn bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn kò yé wọn ọ̀pọ̀lọpọ̀ wòlíì kò yé wọn ọ̀pọ̀lọpọ̀ ajínrere kò yé wọn ọ̀pọ̀lọpọ̀ àpọ́sù àtolùkọ́ ni kò yé wọn bíbélì sọ wípé àwọn ènìyàn wọn máa fi ìmọ̀ wọn máa gbá sí ọ̀tún wọn máa gbá sí òsì ó ní kò má tẹ̀lé wọn. mo tún fẹ́ yà bàrá ni o wọ́n lo Deuteronomy 28 gbogbo ìgbà ló máa ń kà nínú ìjọ kiri ìwọ náà máa kà wọ́n máa kà fún wọn máa ṣàmì ó sọ nǹkan fún ẹ láti bẹ̀rẹ̀ bá gbọ́ nǹkan tó sọ. ìwọ náà gbọ́ mi yóò sì ṣe tí ìwọ bá farabalẹ̀ gbóhùn olúwo ọlọ́run rẹ láti máa kíyèsí àti àṣẹ rẹ̀ gbogbo tí mo pa ní ẹ̀ṣẹ̀ fún olóòdì ǹjẹ́ olúwo ọlọ́run yóò gbọ́ga ju gbogbo orílẹ̀-èdè ayé ṣó lè kó ṣàmì ó ní tí ìwọ bá farabalẹ̀ gbóhùn olúwo ọlọ́run rẹ you are blessed already wàá ṣàmì àbí ìwọ ló wà níbẹ̀ kò sọ fún ẹ kó ṣàmì yóò sì ṣe tí ìwọ bá farabalẹ̀ gbóhùn olúwo ọpọlọpọ ló gbóhùn olúwa ṣùgbọ́n ó tún wá sọ fún ó ní ní ìkíyèsára àwọn ọ̀pọ̀lọpọ̀ ní oníkíyèsára o ó ní láti máa ṣe àṣẹ gbogbo tí mo pa fún ẹni bẹ́ẹ̀ ló ní wa ló pàṣẹ gbogbo ẹ̀gbọ́n pàdé máa ṣàmì wọ́n tún yín jẹ́ni má ṣàmì mọ́ ìwọlé kò tẹ̀lé ọ̀rọ̀ tó sọ kò wá rí nǹkan tó fẹ́ ṣe kí ni àwọn ọ̀rọ̀ tó pa láṣẹ fún wọn mo tún tún padà sínú 7 Timothy 3 yẹn 1-5 mo fẹ́ èyí ni kò mọ̀ àwọn ọ̀kan tí òògùn lọ́ba ṣe àwọn ọ̀kan tó yẹ kó o bá ṣe rè tí n ti ta lórí 28 ṣùgbọ́n aṣẹ́mú ẹ lórí from 1-14 máa gbọ́ o. pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn olùfẹ́ owó afúnú agbéraga asọ̀rọ̀ búburú asàgbọ́ràn sí aláìlọ́pẹ́ aláìmọ̀ aláìnífẹ̀ẹ́ aláìlèdáríjì abanijẹ́ aláìlèkúra onídàrú aláìnífẹ̀ẹ́ onípupani alágídí ọlọ́pọ̀ gíga olùfẹ́ fàájì jọlọ lọ tó bá ti lè sàwọn ọkọ yìí you are going to be rewarded for the Deuteronomy 28 from 1-40 tó bá kà fún wọn ni ó ṣàmì òun tọ́ra rẹ jẹ ni tó ló sọ fún ẹ pé tó bá yóò sì ṣe tí ìwọ bá farabalẹ̀ gbóhùn olúwo ọlọ́run rẹ tó wá ṣe wọ́n nínú ìtì ìkíyèsára láti pa wọ́n á rí ọ̀pọ̀lọpọ̀ mẹkáníìkì ni ó wá fẹ́ lọ máa gẹrun ní bábà ṣó ṣe é ṣe fún ẹ ìwọ yá dírẹ́sà ṣó ṣe é ṣe kò sọ pé kékeré àlùwọ òun ni nǹkan tá a fi ń jà ní kiri ni mo ṣe ń wàásù ìgbà ìkẹyìn fún ẹ lónìí kò lè mọ ohun tí mo sọ mo wà nínú 2 Peter 3 from 3-8 2 Peter orí kẹta láti ẹsẹ kẹta títí dé ìkẹjọ 2 Peter 3 from 3-28 kí ló sọ.
ki e ko mo yi pe ke mo yi pe ni ojo ikeyin ni ojo ikeyin awon elegan yo di ah yo de pelu ego awon elegan ba je pelu ego omo se mo ti je ni mo ku ego lo de tele won ma wo be ah ah ebi titi e ti baje nko eni kura ni I want you to have more understanding. All that is not about spiritual. I've been telling you of this program. Mago. All roads to success land, there is always a portal. They are just a portal. Continue. Move on. Need to repeat me. Ti success body. Ti glory body. Bubu won pada. No ma be pada. Bubu won pada. Never look there. Continue. One man in your pipe. Lati gba ti awon baba wa ti sun. Eh. Ohun gbogbo lo bi won ti wa ri lati gba ojo wa. Gbogbo gba ton ti gbogbo loru lo lo gege bo se feel e so ye ko possible. Eh. Nitori eyin ni won mo mo se aife mo. Eh. Pe ni paro Olorun. Ni paro Olorun. Ti awon orun ti wa lati Yo si duro ninu mi. Beni. Nipa yi ti omi po aye ti o wa nigba na. Beni. Ti o si segbe. Beni. Sugbo. Awon ran ati aye. Awon ran ati aye. To be nisisi. Nipa oro kan na. Nipa oro kan na. Toju. To jo bi isura fun ina. Beni. Apa won mo je ojo idajo. Ati paro awon alaiwa bi Olorun. Beni. Sugbo. Olufe. Olufe. E ma gbagbe onkan yi. E ma gbagbe onkan yi. Bi ojo kan lodo Oluwa. Bi ojo kan lodo Oluwa. I want somebody to help me in this studio. Can I put me egberun? 1,000. Egberun je 1,000. No wonder bi ojo kan loju Olorun. Oh my God. O ti ko ye ka tete ronu ki wa da. Buruko ninu wa irese. Onu nítorí pé mo mọ̀ yìí pé ọjọ́ kan náà lèmi náà yóò fi ọ̀pá lílẹ̀ máa rò lọ́jọ́ kan ẹni tí mò ń bàjẹ́ tó yẹ fún má bọ òṣìṣẹ́ olúwa kankan jẹ́ má bọ olùṣọ́ kankan jẹ́ tó bá ti bọ olùṣọ́ jẹ́ tó bá wòlíì jẹ́ tó bá jí ìrere jẹ́ tó bá àpọ́sù jẹ́ tó bá àfáà jẹ́ ó ti pé nínú ìyá wa àtijọ́ pé 50-50 ni torí bíbélì ti sọ fún wa pé gbèrè fún wa pé òun wa tún lé ọ̀nà àtọ̀nà wa ká tí wọn náà bá ti kọ̀ dẹ́mu wa nítorí ẹ̀rọ sọ pé má dá wa lẹ́jọ́ oníko gbà wá níyànjú tó bá ti gún wa tó ti gbé wa ṣubú 50-50 ajọ́ máa jẹ̀yà ẹni that is why I don't give my life to condemnation I preach the gospel I'm a Christian that is why I will never discriminate in my life mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run agogo ìgbà láyé ni kó o máa wò tẹ̀lé pẹ̀lú ìgbàgbọ́ rẹ kò sóhun tó ń ṣẹlẹ̀ láyé bẹ́ẹ̀ nítorí ọlọ́ ṣé padà kúrò nínú ìwà ìwé rẹ ṣé padà kúrò nínú ìwà ìmọ̀ rẹ nínú ìwà ìdójútì nínú ìwà tó ń kó bá ni tó ń kó bá ògbó rẹ mi ò jẹ́ kó rọ́rùn lọ mo wà nínú ìwé luke 21 from 11-15 mo fẹ́ fi ọ̀rọ̀ yìí kẹsẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ yìí kí ló rí. Ìṣẹ̀lẹ̀ ńlá yóò sì wá káàkiri. Àti iyàn. Àti àjàkálẹ̀ àrùn. Àti àjàkálẹ̀ àrùn. Ohun ẹ̀rù. Àti àmì ńlá. Àti àmì ńlá. Yóò sì ti ọ̀run wá. Yóò máa ti ọ̀run wá. Ṣùgbọ́n ṣáájú gbogbo nǹkan wọ̀nyí. Wọ́n ọ̀nà wọn mú yín. Wọ́n ọ̀nà wọn mú wa. Wọ́n sì ṣe nínú bí ni sí yín. Ṣé wọ̀n ọ̀nà wọn mú wa ṣé wọ̀n ṣe nínú bí ni sí wa. Wọ́n sì fi yín lé àwọn oní sínágọ́gù lọ́wọ́. Wọ́n fi wá láwọn onídàájọ́ lọ́wọ́. Àti sínú túbú. Àti sínú túbú. Wọ́n mú yín lọ sọ́dọ̀ àwọn ọba. Wọ́n mú ara sọ́dọ̀ àwọn ọba. Àti àwọn ìjòyè. Àti àwọn ìjòyè. Nítorí orúkọ mi. Nítorí orúkọ Ọlọ́run. Yóò sì padà di ẹ̀rí fún yín. Ó máa padà di ẹ̀rí fún wa. Nítorí náà. Má gbé mi. Just for you to have a story to tell. The day a man stop thinking, that is the day we continue to be thinking. I want you to have a right thinking and believe in the word of God. That's why. Nítorí náà. Ẹpinnu rẹ̀ lé ọkàn yìí pé. Ẹ kàpọ̀ nínú ọkàn wa pé. Ẹ kì yóò ronú ṣáájú. Ìgbà ni ronú ṣáájú. Bí ó ti dáhùn. Bó ti dáhùn. Nítorí tí èmi ò fún yín lé ẹnu. Òun á fún wa ní ẹnu. Àti ọgbọ́n. Àti ọgbọ́n.
si gbogbo awon ota yin ki yo le soro o ni awon ota bo le fi soro di si wa ti won ki yo si le ko won le ko loju le ko wa loju. I'm begging you today, I don't want to take much of our time today. It will be an emotional field of a share program. I want you people to go back and read these verses to know how God preached. The end time is here already. Oluso yo ma ba oluso egbe je wole ogbo olegbu ori egbe je afa yo ba afa egbe je ajirere yo ba ajirere egbe je apostle yo ba apostle egbe je tawon lo pe Jesu ta n tele o le rere ko ko si bi ko se baba mi tin be lorun mo n be wa ma ba ijo ki ijo je ma be eyan ki eyan je ma be ni keni je iwo ni ko do sori ipo re iwo ni ko do si ipe re iwo gbo fun re to n gbo mi gege bi omo ojo gẹgẹ bí ìwọ tó ń wá ìtúsílẹ kiri mo bẹẹ ìwọ náà dúró nínú ìgbàgbọ rẹ kó lè rí òògùn ọlọrun má jẹ kí èmi wò ó lè má jẹ kí èmi olùṣọ àbùtọ má jẹ kí èmi ajé ìrere má jẹ kí èmi olùkọni má jẹ kí èmi àpọsù gẹgẹ ló wà kiri má jẹ ká sọ ẹ di kọsítọmà ìbẹrẹ fún olùṣọ àbùtọ tó ní kọsítọmà ìbẹrẹ fún wòlíì tó ní kọsítọmà ìbẹrẹ fún ajé ìrere tó ní kọsítọmà orí tó bá rí ìtúsílẹ a bá tiẹ̀ lọ a ṣe é láàánú a tún rí ògbó ìtẹ̀síwájú kí ló dé tí wọ́n rí ìtúsílẹ̀ tó tún padà fún wọn bá o wá sọ wọn di kọ́sítọ́mà o sọ wọn ọjọ́ rẹ o sọ wọn di amúnisìn wọn ò ní kúrò lábẹ́ rẹ kò sí ìjọ tó lè lọ kiri kò sí fọ́gàmù tó lè lọ kiri kí ló dé tó yìí ṣe ni o ṣe olúwa náà ni ègbé ni fún wa o tá a bá ṣe gẹ́gẹ́ bí ẹ̀mí ọ̀nà ṣe sọ ṣé jésù náà là ń wà ìlérí fún tí ìwọ́n lé owó ọmọ ọ̀dọ́ lé owó ìwọ́n lé mọ́tò ọmọ ọ̀dọ́ lé mọ́tò ìwọ́n lé ilé ọmọ ọ̀dọ́ lé ilé tó o bá ti gbàgbọ́ nípa ọlọ́run tó pè ẹ́ pé wò ó lé ọlọ́run ni ẹ́ olùṣọ́ àbùtọ̀ ni ẹ́ pé àfáà ni ẹ́ pàjì ìrere ni ẹ́ pé àpọ́sù ni ẹ́ ẹnì kan lè ṣe fún ọ nínú iṣẹ́ rẹ̀ má sọ wọ́n dààmú nísìn má sọ ẹnikẹ́ni dààmú nísìn jẹ́ kó jáde kọ́ lè rí ògo jẹ́ kó mọ̀ ibi ògo ọlọ́run wà jẹ́ kó ṣe ìyẹrẹ kí ni jẹ́ kó mọ̀ pé ọlọ́run bẹ jẹ́ kó jáde síta kó mọ̀ ibi ọlọ́run lè ṣe kò sẹ́ni tó pé o kò sẹ́ni tó pé mo bẹ̀ ọ́ bí bẹ́ẹ̀ni sọ ẹ́gbẹ́ ẹjẹ́ ká ṣe ìtúnṣe ẹjẹ́ ká kó àwọn ènìyàn sójú ọ̀nà ọlọ́run kò ń ṣe dá àwọn akéde láti bàrà wà jẹ́ kò sẹ́ni tó pé ṣé mi ò lẹ́ṣẹ̀ tèmi ni mo jẹ́ olórí ẹlẹ́ṣẹ̀ jù ẹ lọ mo jẹ́ jù ẹlòmíì lọ mo fẹ́ jẹ́ ká padà láti mú àwọn ènìyàn jáde kiri ìwọ tó o bá lórí ọ̀fẹ́ tó o gbọ́ mi mo fẹ́ sọ sínú ayé rẹ pé gbogbo ibi tó o sáré dé fún ògbó tuntun gbogbo ibi tó o sáré dé fún ìtọ́sílẹ̀ tó o ti wá rí wàhálà torí ìdààmú tó o wá lè lọ síwájú mọ́ tó o lè lọ sẹ́yìn mọ́ gẹ́gẹ́ bó o ṣe lè pariwo àbí tó gẹ́gẹ́ bó o ṣe lè ta ìtúsílẹ̀ tó gẹ́gẹ́ bó o ṣe lè ta ìpẹ́ tó mo pará ṣẹlẹ̀ lórí mọ́lẹ́ ọ̀run tu ọ sílẹ̀. Àmì Jésù Kristì. Tó bá jẹ́ ọ̀run lórí mi tí mi ò rọra mi. Tó bá jẹ́ omi jẹ́ ti gbọ́ ojú mi kan tó gbọ́ ọkàn mi kan lórí ọ̀rọ̀ yìí. Mo sọ sínú ayé rẹ̀ mo ní ọ̀run kó máa tu ọ sílẹ̀. Àmì Jésù. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ti sáré fún ògùn jáde. Wọ́n sáré fún ìtúsílẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló ti sáré kúrò lẹ́nu ìkókò. Wọ́n tún wá pa àtúndọ̀ kó sẹ́nu kìnìún. Kí là ń bá kiri? Mo tún sọ lẹ́lẹ́kẹta. Tó bá jẹ́ wòlíì ọlọ́run ni ti mi tó tọ́. Tó o ti tu ọ sílẹ̀. Àmì Jésù. Sọ lórí ọ̀fẹ́ láti gbọ́ mi. Gẹ́gẹ́ bí ọ̀run ṣe pa aláṣẹ. Sọ ní omi rẹ lọ́wọ́. Tó o bá ní láti ní nínú ike, mo fẹ́ dẹ́kun lọ bù sínú kọ́kùn àbí kíkọ. Nítorí pé ọ̀run fẹ́ ṣiṣẹ́. Àdàbà aláṣẹ pé ló là á sílẹ̀ pé gbogbo ìgbà ní ká máa ṣe. Kò sẹ́ni tó lè bomi ṣọ̀tà. Nítorí pé omi òun la fẹ́ fi túnbi ayé rẹ̀ ṣe. Ṣé o ti gbómi yẹn dání? Gbọ́ àdúrà tí mo fẹ́ gbà ẹ̀. Jehovah. Mímọ́. Jésù Kristì. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Ọlọ́run ọ̀rọ̀ tó ń bẹ nínú ọ̀rọ̀. Ọba gbogbo nínú gbogbo nínú ìṣe gbogbo ọ̀rọ̀ gbogbo. Ọlọ́run gbogbo tó ń bẹ nínú gbogbo. Ọlọ́run ìwà mímọ́. Ọlọ́run ìwà pípé. Tó sì bẹ nínú Ọlọ́run. Ọlọ́run àwọn Ọlọ́run ni. Ọba tó ju gbogbo ọba lọ. Ọba tó fún wa ní agbára ilẹ̀. Tó fún wa lágbára omi àti agbára atẹ́gùn. Mo sọ jáde gẹ́gẹ́ bí wòlíì. Omi tó gbé dání mo ní kò lọ ṣàwùjọ ayé rẹ̀. Àmì Jésù. O ní mẹ́gàn mi kúrò. Mẹ́gàn mi kúrò. Ọba tó mẹ́gàn bára kúrò. Àmì Jésù. I speak with authority. Láti wákàtí ìlọ oya kò lọ rí tiẹ̀ ṣe. Àmì Jésù. O bá mú bọ́ mọ́. Àmì. Ọkàn rẹ ti balẹ̀. Àmì. Lọ rí tiẹ̀ ṣe. Àmì. Lọ rí tiẹ̀ ṣe. Àmì. Ìwọ tó ń wọ́n yẹn. Tó ń wọ́n mọ́ yẹn. Oya ọ̀nà ẹnu mo ló sọ jáde wáyé. Àmì Jésù. Iṣẹ́ tí ìwọ ń wá yẹn kó ló ti lójú sí. Àmì Jésù. Tá a bá rí ìbòjú tá a fi bù ọ́.
àbí àmì kámẹ́rà ara rẹ bó ṣe mọ omi yẹn tó ń da sórí rẹ óyá kó ṣàwùjọ ayé lọ rí tiẹ̀ sí mo sọ gẹ́gẹ́ bí olùkọ́ bí mo ṣe fẹ́ kórí fún gbogbo ìjọ pátá bí mo ṣe fẹ́ kórí fún gbogbo olùṣọ́ bí mo ṣe fẹ́ kórí fún gbogbo wòlíì bí mo ṣe fẹ́ kórí fún gbogbo ajínigbé mo fẹ́ gbogbo àfà bí mo ṣe fẹ́ kórí fún gbogbo àkóso àti olùkọ́ni bí mo ṣe fẹ́ kórí fún gbogbo èèyàn bẹ́ẹ̀ ni mo ṣe rí fún èmi náà jésù olúwa wa àmì bó ṣe ń tù mí lára ẹ ọ̀run kó máa tù ẹ lára ìwọ tó lórí ọ̀fẹ́ láti pè mí o lè pè mí lẹ́yìn program olè sì lè pè mí lọ́wọ́lọ́wọ́ nítorí ọlọ́run ń bẹ mo fẹ́ fi orí ọ̀fẹ́ yìí láti sọ fún wa wípé program tá a fẹ́ ṣe sẹ̀lẹ́kẹ̀rù ìsọ̀ni 22 of May very soon wà á rí àwọn pósítà yẹn kiri ẹnikẹ́ni tó bá dẹ̀ lórí ọ̀fẹ́ tó fẹ́ wá káàkiri káàkiri ilẹ̀ pátápátá bóyá europe ní london ní europe ní láàrin country tó bá fẹ́ wá sí ilẹ̀ yìí láti wá bá a ṣe program yẹn nítorí program yẹn ó dá lórí youth nìkan pátápátá sẹ̀lẹ́kẹ̀rúgbù youth 2019 a pè ní let's come together òun la target let's come together ká lè di nǹkan fún ìyìnrere ni fún ìyìnrere yìí máa wáyé ní on the 22 of May ní ilẹ̀ yìí ni ó máa ti wáyé ìwọ tó bá lórí ọ̀fẹ́ tó bá fẹ́ wá jẹ́ kí n mọ̀ èyí tá a bá lè ṣe ń bẹ̀ ọlọ́run á gba gbogbogbò mo bẹ wọ́n má jẹ̀mú olúwa a fẹ́ ṣe káńtátà ní on the 7 ní sunday tá a fẹ́ mú yìí first sunday of this month ní on the 7 wá bá wa jó wá bá wa yọ̀ fún ohun tuntun a sì fẹ́ fi ìlélẹ́lẹ̀ fún àwọn instrument tuntun tá a ṣẹ̀ṣẹ̀ rà láti lè wá bá wa jọ àjọyọ̀ láti lè bá wa lọ́ọ̀njì ẹ̀ nítorí pé ògbó ọlọ́run farahàn ìyanu ayọ̀ dẹ̀ ń tẹ̀síwájú nínú ìjọ yìí nínú ògbó ọlọ́run ọlọ́run dẹ̀ ń ṣe bẹbẹ ọlọ́run má jẹ̀mú ṣeun bẹbẹ ó sì wà síbẹ̀ ọlọ́run má jẹ̀mú ṣe fàlejò ó ṣe fónílé ó ṣe fàlejò ó ṣe fónílé ó ń bẹ wá bá wa darapọ̀ ọlọ́run tó sì ń jẹ́ èmi ni á jẹ́ mi nínú ayé orí kọ̀ọ̀kan wa mo sọ sínú ayé rẹ bá ṣe ń fi èyí ṣe lọ ọba tí ń jẹ́ èmi ni nígbà tá a padà ríra oníwà ní testimony ayé bẹ́ẹ̀ ni yóò ṣe shalom it is well and bless.